somebody left Allah Romeo. Oh, ni na ri o ke ye ti wo pe ku eye keye. Olorun keji ara keji iba o ni mo se. Oh, got you a yeah, oh, got you a war. He wants a baby kick and no, no, he had a day. Hey, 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 Baba, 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 Baba,
Ni oruko Oluwa Olorun Israeli ni oruko Jesu adura wa koni ni dino eje ki adura ni oruko Jesu baba wa ti Olorun wa ti tobi ni Olorun to joko lori obiri aye okan kokoki onife julo alaanu julo olore oluran lowo gbogbo eda agbe oga Olorun wa o se gba ope wa Jesu omo Olorun gba eyin wa gbogbo ise wa Oluwa fanu dariji baba wa ti Olorun wa ya wa si mimo li oruko Jesu Kristi ti Nazareti adesi waju re ni aro yi Oluwa jari o wa agbara re Oluwa fi laye wa koja ninu odun yi ni oruko Jesu Olugbala Oluwa gbe aye wa fu Kali ma gbe oga Jesu Christi Oluwa wa eje ka gbo won pe wa soke si Olorun wi pe Oluwa o se mo dupe mo mo riri re nitori ko wa ni atemi o fi mi le be lo ko mi sile eje ka dupe lowo Olorun wa wi pe Oluwa o se o nitori wi ko n toju mi Oun toju ile mi o pa wa mo bi eyin oju o fi wa le ife ota lowo e je ki a be si dupe lowo Olorun wa ni gbogbo ona ti iye wa ba si si lati dupe lowo re e je ka gbo won po wa soke si Olorun adura o pe li oruko Jesu Christi ti Nazareti baba ira yi adupe agbe oga fi fun oruko re nitori pe iwo ni Olorun wa o yi pada anyo anyo pa mimo anyo Olorun wa Ayin Olugbala oba tun sakoso wa Ibare Olorun ni Olorun mi o Ibare arugo ojo Ibare eleda mi o Ibare Arugo ojo se bi won lo pe ni nija keru obo nija arugo ojo iwo ma lo peye Olorun Israeli abi pe agbe oga ni aro yi nitori ko se olopolopo lori aye wa o se Olorun Israeli o ma se o Oluseun Oluseun o seun rere ninu aye awa baba seun to dara hallelujah o hallelujah o baba Oluseun Olorun Israeli agbe oga o se alagbara lori omi pupo o se kapion si Oledumare o ni kan da se ijoba ti tobi ninu ola nla arogo sogo alejo ola
Alagbara ninu awon orun gba ope wa Oluwa gba eyin wa bo pe ati eyin wa Jesu Kristi Oluwa wa e je jewe ise wa fun Olorun Oluwa sanu fun mi ni gbogbo ona ti mo ti gbase si o ti mo ti fi oju ogo re binu Oluwa dariji mi arugo ojo dari gbogbo ise meji Oluwa sanu fun mi o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti Olorun wa be o Oluwa dari gbogbo ise waji ni gbogbo ona ti ti gbase si o ni gbogbo ona ta ti gba fi oju ogo re binu ni oruko Jesu Olubala Oluwa dariji wa eyi ti a se ti a mo wi pe ese ni ati igun ti a mo wi pe ese ni eyi to le tile kun ohun mu wa eyi to le tile kun anu mu wa eyi to le si ohun anu mu wa ni oruko Jesu Olubala Oluwa faanu dariji aruko ojo fi anu dariji Jesu Kristi Oluwa wa Oluwa ijabi si mimo Oluwa da je Jesu Kristi de mi lori e jo mo mi daji bi e ti wole e jo e ma share program yi e ma share program yi e ma invite awon eniyan wole ni ba si se be e ran enikan lowo bi e ti wole e jo e ma share program yi Oluwa yabi si mimo e je Jesu Kristi Oluwa dale mi lori Oluwa so mi di mimo o ya adura ni oruko Jesu Kristi baba wa ti Olorun wa Oluwa ya wa si mimo e je Jesu Oluwa dale wa lori a fe di mimo lokan lara le mi wa a fe di mimo ni oruko Jesu Oluwa so wa di mimo e je Jesu Kristi Oluwa fi so wa di mimo e je Jesu Kristi Oluwa fi so wa di mimo e je Jesu Kristi Oluwa fi so wa di mimo lokan lara le mi wa arugo igba ni so wa di mimo Jesu Olubala so wa di mimo Oluwa so wa di mimo Jesu Kristi Oluwa wa e je so fun Olorun Oluwa kun mi fun emi mimo mo fe gba agbara mo fe kun fun agbara ki o ta mo ba da mi duro mo mo fe kun fun agbara mo fe kun fun emi mimo Oluwa emi mimo pelu inu ase ati agbara re Oluwa fi kun inu mi o ya adura ni kun inu wa emi mimo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa a fe kun fun emi mimo a fe di alagbara ninu re ki okun ma ba da wa duro mo Olorun Israeli kun wa fun emi mimo Oluwa kun wa fun emi mimo ni oruko Jesu Olubala agbara igbohun ijinle agbara iriran ijinle agbara imo aya ni oruko Jesu agbara imo emi yato Olorun a bere fun ni aro yi Oluwa fi kun inu wa ni oruko Jesu Olubala Oluwa fi kun inu wa Oluwa kun wa fun emi mimo Oluwa kun wa fun emi mimo ka ma ba di korofo ka ye ma ba so wa di korofo ko ma ba tu wa danu baba yeraye o o yo kun wa fun emi mimo a fe rin jina a fe pin iran okose oruko Jesu Olubala Oluwa kun wa fun emi mimo emi mimo pelu inu ase ati agbara Oluwa fi kun inu wa agbara ma fi bi se agbara ma fi bi lo agbara ma fi bi dan wo agbara ti o se de loku agbara ti o se na lo re agbara ti o se binu si agbara yi ni a bere fun Oluwa gbe wo wa agbara ti nla ọmọ fun ni agbara ti gbe aye ni dide agbara ti nkọ ni agbara ti ntọ ni agbara ire ni a bere fun ni oruko Jesu Olubala Oluwa gbe wo wa agbara ajẹgbe agbara amugbe agbara asegbe agbara asọgbe agbara awogbe agbara atẹgbe agbara ajokolegbe ni oruko Jesu Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa agbara ti o se fi bi se agbara re ni a bere fun ni aro ni Olorun Israeli o ya fi kun inu wa agbara re ni a bere fun agbara re la n toro karaye ma so wa di bolu amusere agbara re la n toro karaye ma so wa di bolu afesegba Olorun ki aye wa ma ba sofun wa lowo Olorun wa be o ni aro yi
Oluwa gbe agbara re wa ni oruko Jesu Oluwa Oluwa gbe agbara re wa agbara ti ko ni agbara ti to ni agbara yi ni a bere fun ni aro yi Olorun gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa agbara ti o ma ko ife Olorun fun wa ni pa lati se agbara ta o fi ma ni ninu imole re Olorun wa agbara yi ni a bere fun agbara ti o so wa ki rira si ese agbara ti o so ese di rira si wa agbara ta o fi ma se Tao fi ma wu aye ara wa agbara tao fi ma rin ni pipe ni waju re agbara yi ni a bere fun agbara ti aye o fi ni se wa bi o se wa agbara ti okun ko fi ni se wa bi o se tan Olorun agbara yi ni a bere fun Olorun Israel o ya gbe wo wa agbara re ni a bere fun agbara ti o se da duro agbara ti okun ko le duro de agbara bi ina agbara bi ara agbara bi iji agbara ase ni oruko Jesu Oluwa gbe wo wa ayeraye gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa baba gbe wo wa Jesu Christi Oluwa wa e ja so fun Olorun Oluwa fun mi lagbara lati mu irun oko se arugbojo mo pe o fun mi ni agbara ti mu irun oko se Oluwa fi agbara fun irun oko mi lati se ninu odun 2021 fi agbara fun irun oko mi lati se Olorun jo mu pe o ni fun mi ni agbara ti mu irun oko se fun irun oko mi ni agbara lati be wa si imuse o ya adura ni oruko Jesu Christi ti Nazareth baba ayeraye abe o fun wa ni agbara ti mu irun oko se ni oruko Jesu Olubara Oluwa fun wa ni agbara ti mu irun oko se ni oruko Jesu Olubara Oluwa fun wa ni agbara ti mu irun oko se agbara ti mu irun oko se agbara yi ni a bere fun Olorun Israel Oluwa gbe wo wa agbara ti irun oko wa fi ma se ninu odun 2021 Oluwa gbe wo wa ayeraye gbe wo wa ayeraye gbe wo wa Oluwa gbe wo wa Oluwa gbe wo wa ni oruko Jesu agbara ti mu irun oko se Oluwa gbe wo wa agbara ti mu irun oko se arugbojo gbe wo wa agbara ti mu irun oko se Oluwa gbe wo wa Jesu Christi Oluwa wa arugbojo ki lo ti mo nse ti o je ki irun oko mi o se Ikomo baba mi ninu ori so wipe Ori inu mi mama ba to de mi je Ori inu mi mama ta ko mi o Eleda mi mama je fi wa mi o sera mi Olorun Israel ki lo ti mo se ti o je ki irun oko mi o se ki lo ti mo se ti o je ki aye mi o rin jin iwa wo ni o wa ni owo mi ti o je ki n rin jin ninu oko to fi inu oko mi fale baba ayeraye gba ni owo mi ni aro Oluwa gba ni owo mi ni aro mi se ejo le roro ju se isele ma n binu ni se igberaga ni se ewu ni Iwa ole ni Olorun mi sanu mi ki lo ti mo nse ti o je ki irun oko mi o se iwa wo lo wa lowo mi ti o je rin jinu to fi mi oko mi fa papa yiraye Olorun Israel o ya gba ku ni owo mi o ya adura ni oruko Jesu Christi ti Nazareth ki lo ti a nse Olorun wa eyi ti o je ki irun oko wa o se ni oruko Jesu Christi Oluwa gba kuro ni owo wa iwa wo ni o wa ni owo wa ti o je ka rin jina to fi ri ajo oko wa fale ni oruko Jesu ni ba ni aro yi Olorun Israel o ya gba kuro ni owo wa baba yin raye gba kuro ni owo wa arugbe gba mi gba kuro ni owo wa Olorun Israel gba kuro ni owo wa ni oruko Jesu ni ba Oluwa gba kuro ni owo wa Oluwa gba kuro ni owo wa Jesu Christi Oluwa wa ki o tun ti wipe awo ina Olorun lo lati ojo monde lati se lori akori yi agbara lati rin jina agbara
láti rìn jìnà ìjà sọ fún ọlọ́run bàbá mi àti ọlọ́run mi ọdún 2021 kò gbúdọ̀ ṣòfò mọ́ mi lọ́wọ́ ọdún 2021 kò gbúdọ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ọdún 2021 kò gbúdọ̀ dí ọdún òfo mọ́ mi lọ́wọ́ nínú ọdún 2021 yìí arúgbó ọjọ́ jẹ́ kí ìran òkú mi ó ṣe mo fẹ́ rìn jìnà mo fẹ́ kúrò ní ipò ojú kan mo fẹ́ kúrò ní ipò adágún mọ́ mi mi dáàdì mi adágún odò máa ń rùn mi adágún odò máa ń rùn àrùn wá dọ̀tí mo fẹ́ kúrò ní adágún odò mo fẹ́ kí ayé mi ní ìtumọ̀ mo fẹ́ kí ayé mi dùn wò agbára láti rìn jìnà agbára láti mú ìrìn òkú ṣe olúwa gbé wọ̀ mí ó ń ṣe àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì bàbá wa àti ọlọ́run wa nínú ọdún 2021 yìí àwa ò fẹ́ kó jẹ́ ọdún òfo a fẹ́ kó jẹ́ ọdún búburú fún wa a fẹ́ kí ọdún ìṣòfò mọ́ wa lọ́wọ́ a fẹ́ kí ọdún ìbàjẹ́ mọ́ wa lọ́wọ́ ọlọ́run wa bẹ̀ ọ́ agbára láti rìn jìnà agbára láti mú ìrìn òkú ṣe ní orúkọ jésù olùgbàlà olúwa gbé wò wá a fẹ́ kúrò ní adágún odò a fẹ́ rìn jìnà a fẹ́ mú ìrìn òkú ṣe ọlọ́run ìsírẹ́lì nínú ọdún yìí ní orúkọ jésù olùgbàlà agbára láti mú ìrìn òkú ṣe agbára láti rìn jìnà olúwa gbé wò wá arúgbọjọ gbé wò wá ẹ̀mí òwòlí gbé wò wá ọlọ́run ìsírẹ́lì gbé wò wá jésù kristi olúwa wá mo wà nínú ìwé òwe chapter 29 verse 23 Proverbs 29 verse 23 agbára láti rìn jìnà fún gbogbo ẹyin tẹ ṣe ń darapọ̀ mọ́ àdúrà yìí ní àwọn èèyàn tí ẹ darapọ̀ mọ́ wa láti Monday màá rọ̀ yín wípé kí ẹ lọ wo program àti Monday títí di àná Thursday lábẹ́ àkórí a ti fi ẹnu ba oríṣiríṣi àwọn topic níbẹ̀ thank you ma àwọn tí a nílò láti ṣe láti lè mú wa rìn jìnà àti ohun tí a ti gbọdọ̀ ṣe rárá tí kì í jẹ́ kéèyàn rìn jìnà nínú ọdún yìí a ti sọ wípé jẹ́ kí àṣírí rẹ jẹ agbára rẹ a ti sọ wípé kí a máa bèrè fún ẹ̀mí mímọ́ torí ẹ̀mí mímọ́ ló lè mú wa rìn jìnà bákan náà a gbúdọ̀ fi ara wa fún àdúrà gbígbà àti ìgbésẹ̀ a gbúdọ̀ jòkó lórí àdúrà nìkan láìpé ìgbésẹ̀ a gbúdọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àdúrà àti ìgbésẹ̀ a gbúdọ̀ gba ẹ̀mí ẹ̀rù láàyè a gbúdọ̀ gbẹ́kẹ̀lé ọlọ́run wa a gbúdọ̀ gbàgbọ́ a gbúdọ̀ jẹ́ kó jẹ́ ìmọ́lẹ̀ àti àmọ̀nà wa a gbúdọ̀ fi ohunkóhun a gbúdọ̀ fi kún orúkọ jésù a gbúdọ̀ sí mámónì pẹ̀lú ọlọ́run wa a gbúdọ̀ fi ara wa fún ọlọ́run ní ẹ̀kọ́ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà ní àárọ̀ yìí kí ni nǹkan tí ò kì í jẹ́ kí ènìyàn rìn jìnà tí kì í jẹ́ kí ìran òkú ènìyàn ṣe a ṣẹ̀ pé ọjọ́ mẹ́jọ nínú ọdún 2021 ni a ṣẹ̀ lo 8 days nínú ẹ̀ àwọn kan ṣẹ̀ lo 7 days tí a bá wá lu ọdún yìí bí a ti lo 2020 tí a tún gbé ìgbésí ayé wa nínú ọdún yìí bí a ti gbé ìgbésí ayé wa nínú ọdún 2020 ìdàtún tí a bá máa rìn jìnà nínú ọdún 2021 a gbúdọ̀ fi àyè gba ẹ̀mí ẹ̀rù a gbúdọ̀ jẹ́ kí àwọn ènìyàn mọ àṣírí wa nítorí wípé àṣírí wa ni agbára wa a gbúdọ̀ dúró di ọlọ́run wa nínú ìwé àìsáyà yẹn 40:31 ó ní àwọn tó dúró di olúwa yóò tún agbára wọn ṣe wọ́n fi ẹ̀ gòkè bíi ìdì wọ́n sáré kí o sí rẹ̀ wọn wọ́n rìn àárẹ̀ kì yóò mú un psalm 27:14
Only duro de Oluwa ki o si tuju ka yo si mo ni ayale mo ni duro de Oluwa ni eno asoro nipa wi pe ki a ma fi aye gba emi erun ni aro yi Proverbs 29 verse 23 igberaga eniyan ni yo re sile sugbon nirele okan ni yo ba ola igberaga eniyan igberaga eniyan ni yo re sile kí ló ti a fẹ́ fi ẹnu bà ní àárọ̀ yìí ìgbéraga máa sọ ènìyàn di ẹni yẹpẹrẹ ìgbéraga máa mú kí ènìyàn sọ ọlá rẹ ipò ọlá rẹ a máa mú kí ènìyàn sọ ọ nù bíbélì wípé ó ní ṣáájú ìṣubú ó ní ọkàn ènìyàn yóò gbéraga ara àwọn nǹkan tí kì í jẹ́ kí ènìyàn rìn jìnà ìgbéraga ò ní jẹ́ kí ènìyàn rí ohun rere tó wà lọ́ọ̀kan ẹ̀ ìgbéraga gbúdọ̀ fi àyè gbá nínú ayé wa ìgbéraga dàbí àrùn jẹjẹrẹ cancer inú ayé ẹni tó bá wà a máa jẹ díẹ̀díẹ̀ títí tó máa fi pa ẹni náà èmi fúnra mi sọ pé kì í ṣe ọjọ́ tí fásitì ṣe àṣetẹ́ kì í ṣe ọjọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ wàkíwá ìgbéraga ò kì í jẹ́ kí ènìyàn rí nǹkan gidi gbà ìgbéraga máa dákọ orí ara ẹ bí ọlọ́gbọ́n jùlọ ọlọ́lá jùlọ bí ẹni tó lè ṣe ohun gbogbo ìgbéraga máa jẹ́ kí ènìyàn rí wípé òun ò nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni ìgbéraga máa jẹ́ kí ènìyàn kó wà ní ipò ojúkan nítorí wípé kò lè tẹríba fẹ́ni tó yẹ kó tẹríba fún ìgbéraga a máa dá ìrìn àjò òkun ènìyàn padà sí ẹ̀yìn ìgbéraga a máa jẹ́ kí ènìyàn pàdánù ohun rere ìgbéraga máa mú kí ènìyàn pàdánù ipò ọlá ìgbéraga ìgbéraga a máa mú kí ènìyàn kó wà ní ipò ojú kan fún àkàìmí ọdún nítorí àìlè gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé tí oníṣẹ́ ọwọ́ bá jẹ́ onígbéraga á fi ìwà ẹ̀ a fi lé gbogbo kọ́sítọ́mà bóyá ó ṣiṣẹ́ kan ṣe èyí tó fi yẹ kó bẹ nìyẹn wípé ẹ jọ̀ọ́ ẹ má bínú màá bá yín tún ṣe ìgbéraga kò ní jẹ́ kó lè sọ wípé I am sorry ìgbéraga kì í jẹ́ kí ènìyàn lè sọ ẹ má bínú ìgbéraga ò lè jẹ́ kí ènìyàn sọ thank you ìgbéraga á jẹ́ kó máa wú ara ẹ bí wípé ìwọ ló ju gbogbo ayé lọ wà fẹ́ lè máa fi ara ẹ sí ipò olódùmarè borí ọkùnrin wa ti fojú ṣáìsì èmi àtẹni ẹnu màá jù lọ bó ṣe wà ìgbéraga ló mú ẹbùkún ẹjì nígbà tó rí ẹni tó jù ẹ lọ you are just faulty nítorí pé ọmọ wípé ẹnìyẹn ti ń gbé ẹni bọ̀ láyé ẹnìyẹn ti ń gbé ẹni àti tẹ́lẹ̀ bóyá wá lọ rí àṣírí ẹjẹ ẹni wá ní pé ẹnìyẹn bóyá that person is 41 or 42
eyi to fi ye ko tete igba foge ko ya tete wa sile ko mu are wa si ipo to ye ko belong si wa lo ti pomo 45 years wa lo ti pomo 50 years tori ko fe ka mo ko ma pe e lati fe ko ma pe nbo o fe ko ma pe e mommy ohun to to wa lo ju be lo igberaga ki je ki o rere possible ni igberaga ma mu ni padanu olori atodo lowo ibi to ye ko fi eja re rin lo nkan bayi ni mo nse nkan bayi ni mo nse nkan bayi mo le se dada igberaga o ni je ki eyan le se be igberaga ma so fun wi pe ehole ete igberaga ni aduru mi ete igberaga ni ko ma so emi Lord, the common jetter. Biraga. Thank you, ma. Biraga, the Bira Shore. Biraga. I just worry a little your poor Terry Buffalo. I just go marry Big Ben. Biraga. Igberaga ma mu ki olore wa ni egbe eniyan ko ma wo yan ni ran to ba kuna oro meji ti emi ba kuna oro meji ni irin ajo aye wa o ma gba ori ofi olorun ki a to le mu irun ko se thank you so very much Igberaga. Ti a ba ti kuna lati mo bi a ti so bi pe ma binu. Ati e se thank you. Oro meji yen a ma mu aye eni rin je. Sugbon igberaga o ki je ki oporopo le so laye mi o le so fun ko ma binu. Iru nonsense o ni. Oun lo se o. Ko si wo kan te le se fun eyan mi ki e gbe odidi erin fun ke lo sinu igbo ke lo wa odidi erin ke gbe wa sile fun o ma wo bayi ki lo se e ki lo se teyan ko se iru iwa bayi a ma mu le padanu ohun rere mommy mi ki won fun yin ni eyan e dupe bi pe won fun yin lewure e dupe bi pe won gbe odidi ile fun yin ti a ba ti kuno oro meji yi ni ni ajo aye wa ki je ki eyan le rin jina e ma bi ati thank you igberaga igberaga lo wa ni aya opolopo obirin ti won si ti won fi di iyawo keji si le daddy won igberaga ila je ko at 40 at 41 42 ti wa lo ma ni awon tenant le daddy e lara ni won ki e ko ti wa ni ile oko e ani ile baba mi ni biba ile daddy mi ni biba nkan ti ba fe ninu le daddy mi le ma ba mi fe pele omo n baba awon egbe ti wa ni ile oko ti won to so wi pe ile oko mi ni mu wa o igberaga igberaga lo je ko so fun bodo ni boda emi si e iru moto wo lo n wa igberaga lo fi wa dashboard oni dashboard to ma kese si kaakiri igberaga aya eni bi won ba onigberaga wa ise ani won ri ohun fi iru mi elo ni won fe san eni to n bere wipe elo ni won fe san ni akaunti e ko yato si plate number moto AK43 naira 25 naira lẹni tó ń sọ wípé èlò ni wọn fẹ sọ
account here, owo to wa nbe, o ya to city plate number. Thank you, Daddy. Ibiraga amu ki eniyan ore ofe lai mo bi pe ore ni fun. Ibiraga ni o mo ki eniyan ma so fun ara wi pe awa ah Yoruba wi pe enikan e ja wa de. Mo lo minister nbi kan ni won pe ni won gbe dadi yen wa. No ba so wi pe oludasile church yen. Mama oludasile. Te ba nilo ogbon. Te fe fi to church yen e wa bere lowo wa. E wa bere lowo iru wa yi. Eyin mi lu dadi. Mommy, if you are Jamila, I am a little military colleague who's only tiny, a mini or long of Jebe. Tibet no look. The father fed out of my own. In Lakbaja, Yalakbaja. Motel 80 man collect with Tani Madaroko, Muloko, Yemin. If there are Gamma Mukini, but only. Eni to ye ke teri ba fun ko le benefit aye yin e ti piragasi e ti lali e ti wash it down e ti je ko mo ye ti won so lojo nemi igberaga ha won ni won ba yin ri se kon fe ba yin gba contract kon wi pe ma supply to electricity what ori mi fi gan emi o ri best spread ba fun mi. Oh, we tables and chairs, Gafun, Amy, toiletries. Oh, God. Igbera gama mu ki eni no wa ni oju kan. Awon egbe ade ma fi sile gbo. A wa je ki irufe eni be di adagun odo. Adagun odo ma ran. Eni to ye ko teri ba fun ko ki. Mo se duro le lori ri. Gbogbo eyan legbe bawo ni o bawo ni o eki ti otuto lo ba o gbogbo eyan ni bawo gbogbo eyan ni won julo ko si eda laye kan to ju oro laye to ba sha ti bi foju size ni bi pe bi so pe sha ti isubu okan eyan yo pe na. Ibi to ye ke lo drop si fi yin si eyin ni elo ni won fe so nibe patapata kan ma so 35 kan ma so 40,000 igberaga aya yin o je ke ri bi won 30 and 40,000 igberaga aya eniyan ki je ko keyan le ko eko lodo eni to julo ateye ti o to ani simba bere lowo e. Oh, my God, we could see continuing money. You're buying as she will come. Thank you so very much. A humble student is better than a proud teacher. It is well with us in the mighty name of Jesus. Iberaga ma mu ke ni mo live fake life. Ibi aye ti o ni itumo. Iberaga ma mu ko so ti o to ko lo ju be lo anti. Te ifra yi mo pe gbogbo nkan te wo jade ye ya ni. Te ifra yi mo yi pe dojo ba su pere e gburo wa bi sasi odo e gburo da ko to di pe bo si me. Leyin so wi pe mo se get le combat si Banana Island. There is another place ti mo tun ra le si Sugar Cane Island kini kan island anti leyin to je wi pe ibu yara kan te nbe e ti rowo esan igberaga ma mu kini patanu ro ta ba ma rin jinu ninu odun yi agbugbo ohun e mi igberaga inu wa ka lo wa bi dasi.
sise pelu emi inu wa emi igbiraga ki je ki eniyan ri jina emi igbiraga ni won fi fu eni gift to so fu eni yan wi pe nkan to fun mi nkan to fun mi ki lo fe ki fi se iwo ti e se koko so wi pe thank you e se gan ni in fact won ba ti advise yi learn to say thank you. Learn to appreciate other people's efforts. Alakada's life. Alakada's life. Unu won tagala lu ju ofurufu. Nigba to wa ninu play. Ebi won pa won wa pe oni gala lu ju ofurufu. Mo ni sister kan gba ko. Ese en dadi won. No ba ni pilot ni dadi won. But the shoulder shall mess up with you. Only pilots in the garden. Ah, only Lord Johnson. Only pain bad bearer. Only go to the general of the global jack. Only say the garden of the valley. Ah, line ship bike, line shock. Ida. Immediately, I fit in my fed down. Tomorrow will be offended me more. Offend me lower law school. Matter my woman marrying. Je ne sais pas si je suis un homme qui a dit que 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 je et pour acheter des langues ici, on ne sait que quoi j'ai dit. Aussi, advise les intérêts ici. Il y a des babayons, des baïsons. Aussi, les canets, les baïsons. On boit, on y est, on y est. Et tu vas souffrir avec mon bon gong. Ah, mon si bon, dada. Mon bon gong. Ah, mon mimi, il faut nous en laisser. Je vois un petit mari. Bim, j'ai. To ba je ni to moju ti won fi oju ko a mo bi pe ni get nkan to won so to ba ti je wi pe o je nikan ti ki fe gbo oro te ni ni ogbon inu ara e nikan lo fe temi emi igbiraga ni emi igbiraga ni o ki je ki won sore fun yin ko jo yin loju e wo qui est un peu plus fin que fun yon mon so mon de temps. Je suis un peu plus fin que moi. Je suis un peu plus fin que moi. Je suis advice peu plus fin que moi. Je budget ki peu le da fun yin ara un peu plus fin que moi. Learn to appreciate this person. Je suis un peu correct yin eni to ri asise yin se ni opolopo igba eni o ki ri ara e. Je ne sais pas si je suis un homme. Et vous voyez, il y a so many things. Tu es un mari, tu es un mari, tu es un mari, tu es un flamme. Je ne sais pas si je suis un mari, tu es un mari. Je ne sais pas si je suis un programme. On est là, tu es un mari. Si je suis un mari, tu es un mari. Je ne sais pas si je suis un mari, tu es un mari. Je ne sais pas si je suis un mari, tu es un mari. Je ne sais pas si je suis un mari. Et mi ti mo se ma ranti wi pe ah o to ni mo se nkan ti mo so yi mo gbodo le so fun yi wi pe e se reason ti mo fi gbodo appreciate yi ni wi pe e fe ki temi ba je ni te ba so fun mi ti awon eniyan le tori ti be ti won sa fun mi ta lo ma affect emi ni ki se yin emi ye mi gangan gan ni o affect ki se yin te so fun mi mommy daddy. Si elle parle, elle est quelqu'un qui est ici, elle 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 est ici. Pride.
pride. Igbelaga o ki je ki eniyan le ba awon eniyan se nitori a ri gbogbo awon eniyan to wa bayi kai bi omode si. Ta ba ri ara wa sile. Bibeli so mi pe Olorun ni o pe wa. Gbogbo eniyan ko lu le pe lomo. Ha! Gbogbo eniyan ko le le pe lomo. Hey, Jesus Christ. Ikan na won sisters ni ni in altar of prayer. Won wa ba mi ni ikeji. Mi ri won ri. Ta ma se ti soro. Anti ya ni ki ma pe won ni omo mi. Ha. Omo mi bawo. Omo mi. Igba to ya ti ni ki njo. O da. How do you pardon me, Kiji? More won't be. She ain't only came up on your money. How do you also answer German people? How old are you? When you come out, you'll be a big mommy. You must say, Mark, be my daughter. A big aunt, see me. Let me do your go by, don't let me. Come out, tell me, I won't move by, don't let me. Need to leave. Agbojo sise lori ara wa ta ba ma rin jina gbogbo kokon ladura mommy ke ma gadura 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 fe mi igiraga ba wa ninu aye mi o le de madura yi ku ma se o le fa ke adura yi ku ma gba igiraga wa so wa ma so fun nitori ko je ni ipe Tolu boje ni pe. Jesus. Ele ti wa wopo. Laarin awa onigba godo ni. Mi mo ti awon esin keji. Tori mi sumo won. E wa ma pe egbe mommy yin ni my daughter. Ki je ki emi original. E gbo mi. Ipe. O le je ki eniyan ku opopopo eniyan jo. Ipe o le mu eniyan ko egbegberun eniyan jo iwa o le tun won ka laarin iseju kan mo fe ke ba mi underline ipe o le mu eniyan ko egbegberun eniyan jo ah ise yanu sele ninu ise ranse niyan iyanu sele ninu ise ranse niyan iyanu sele ninu ise ranse niyan ipe Oh yeah, mabo. Mommy, me mabo. Ore mabo. Je ka lo si odo eni yi. Ah, o ni ipe. Ipe le mu eniyan ku egbegberun eniyan jo. Iwa o le sumo ka laarin iseju kan. Igberaga, thank you, ma. Igberaga. Ohun lo ma mu ki won so fun pe lo si bi bayi lo se asoju mi nibe ko debe ko so re ti oga eni to ye ko lo se asoju fun mo ti ba orisirisi awon orisirisi iru awon eniyan pade onku igbe lodo mi ngba yi o wa ni ohun kawe okay lo ko se Mommy, daddy. Ah, this my darling brother. In jeje mo wipe. O be tin pi oga ara e ni omo ise fun awon customer. O pe oga to nko ni ise. O pe ni omo ise fun awon customers. Igberaga. Igberaga ohun lo ma mu o so fun olori e ti wa fi ma gbe ara e ju olori e lo this same person iya esun isu ohun de so fun gbogbo awon eniyan wi pe mommy ma ko aso wa lati dubai wi pe abuja ni won be si ni iya to esun isu atokede ni ilu abuja se mo wi pe
emi igberaga inu e ko fi ko ba ara enikan sugbon o fi ko ba family mommy daddy ati gba adura o rorun sugbon kini ki je ki adura eniyan o gba awon iwa kokan ti ati lenu bayi ni awon iwa ti ati menu bayi ni o igberaga igberaga thank you my mommy igberaga igberaga lo je ko ri eniyan to wa ninu isu Et tu fais que je ne me choue. T'es tout bon, tu sais, me choue. Tu ne peux pas me faire ça dans le catastrophe. Et bien, la galou, moi, tu fais un peu de Ibera galo wa ni ara opolopo to fi wo pe gbogbo eniyan lo le bi en daddy gbogbo eniyan lo le bi eni ati ki se gbogbo eniyan gbogbo eniyan ko ni o bi o mommy gbogbo eniyan ko ni o bi o lanti there are some people ti olorun ti place ahead of you eh ki se gbe grace you would say and this you must know Listen to people around you. Want you or not want for me? You just listen to them. Who know me anything? Jenny, don't fear a ballet, die, go. Don't fear a ballet, quiet, go. Not suffering on Shalom, me, all you are on me, say, Annie, or long with tea, so full. Long tea, anything to all, tell them about my own chest, you. O ni je iwo gbogbo eniyan ko ni o bi o mommy mo so lori program bi so month ago ni last year mo ni mi se mommy gbogbo eyin mommy to wa nbi le bi mi iya mi gan ti yonda mi fun yin gbogbo eyin daddy te wa nbi le bi mi fe kan tele na biological father temi ti wole olorun so ki le se ma pe mi mommy tori mi o ma du du fi la lo Mommy bawo omo yin ni mi te ba ti be si ri mi bi mommy olo ma je nwo gbo mo yin lowo e ri awon kankan to ye ke so fun mi bi omo e ri awon kankan to ye ke ba mi so bi apo e ni fe so fun mi nitori be ri mi bi mommy mommy bo mommy bo te ba ti be si ri mi bi mommy kokon wa te ma ri ninu mi to ye ke tete ba mi fi adura di pelu to ye ke tete so fi eti mi pe olu ye mi this thing you are doing stop it thank you so very much my daddy there are so many things to ye ke pe mi olu ye mi stop doing this ele ma wo mi bi ese wo mi ke ma so kokon sugbon ele ni anfani ati pe mi lori phone hello olu ye mi Hello, Jemmy. Hello, Kiniko. Thank you so very much. Never come out to a city, maybe mommy is in bullets and call me. And what's your mom calling? Yako, see, what's in Yankoma? Little bit, El Polo, what's in Biara, what got to put you up? Only what you would feel alone. I want to know you, Mom. I want to know you. If you're so good, you see my misbehave. There are some people here. See, Mom, baby, mommy, like, so much, baby, mommy, me, me, da. And my baby, mommy, to you alone. And then, penny, me, me. And then, kill me, me, you know. If I like you, you know, yes, my baby, mommy. I want to know who I'm, bitch, every day, and see me, mom, baby. Timbari, call, what's in my baby? And one, see me. And come, what's in Jenny, baby? Ni wa la oruko mo won lori elo omo bawo ni emi olorun gan ma to dagbere fe ni ko lo bere lowo Saul bi to ye ko ti keko o ko o keko nibe won no fe gbese fun e o le lo ni won fe san onigberaga
kiri orere ton bo ni waju oni gberada le ni oro pupo sugbon laipe afowa re paje oni gberaga ma ri ohun gbogbo bi ni pe normal thing ni normal level ni emi ateyin ma rin jino ninu odun 2021 she ati yi emi ni ewa lo she and deal pele ma ra yi. Yes, I know mommy. I won't go home to tell you. Okay, mommy or kiki, or call mommy. She won't go home to tell you. She won't be a shame with me. No, we are mommy. Mommy, call me your shoe. Be made no concern. Money, ha. Money, Kima, be no. Or send the voice notes, yes, see me in WhatsApp. Money, Momanda, draw a phone. You will be one go. Money, Momanda, draw a phone or call your salary program. Money, I want to interpret. I want to type information. Money, I do that. I want your powerful. Do I draw one, Yoko? Oh my goodness. Mo wa rere. Mommy ko ri be. E lo so on programs mo. E ri ke gbogbo awon eniyan patapata ni mo gba adura fun. Mi o pe. Won ri gba ti mo binu gidi lori program. Pupo ninu eyin da te wa nibi. Le ba mi soro. Pupo ninu eyin baba te wa nibi. Le ba mi soro. Ki se nitori bi pe o ni nkan ti mo fe gbe fun yin sugbon nitori bi pe nba mi tu aye mi se e nba mi tu ipe mi se ni a je tele ni nkan ma send message si wi pe tori owo le mi fi ma gbe ko esi ti ma fun mo ti rerin nitori pe mo wo wi pe okay nkan kan wa ninu aye mi ti mo gbugbo ti pe mi un le mi binu maybe I don't take nonsense mo le respect e bola meta mo le kule fun e mo le se sugbon to ba fi rubbish lo mi instantly ni ma ko later ni mo wa mo pe ki lo n to je ki atun gaju ile lo tori ni gbugbo awon e pe kankan mora ni ki se gbugbo e pe lo se ko ki se gbugbo iwo si lo se sa fun ton ba se nkan mi si mi si ma wo ko ko ye mi okay mo gbudo tutu mo gbudo tori pe mo fe rin jino igbe laga ni o ki te ke yan pe ko bi won correct a ri bi nkan ibinu a ri bi wahala igbe laga wahala to bayi igbe laga lo ma mu won wa ni ipo kan ti wa fun wo ko fe fi pa te yan mi je igberaga ni ta ba ma rin jino ni modun 2021 mommy daddy ejo e je ka sise lori ara wa awon kokon wa ti olorun le se sugun ti o le se to ba ri wi pe to n ba fun eni yi ni ori ofe yi lati le di nla lati le di gbigboro to n ba fun eni yi ni ori ofe lati le rin jino o ma fi ba teyan mi je olorun o ni fun kini nkan ti olorun ri ninu emi ateyin to le ka si ododo fun wa kini nkan to wa ninu wa ti olorun le ka si ododo fun wa teyan ba gberaga si oko ko ni jere oko teyan ba gberaga si oga ibi ise ko ni jere oga teyan ba gberaga si omode gan nigba mi ko ni je ke yan jere to ye ko je e je ka sise lori ara wa nibo ni mo ku si mo so pe awon mummy ko ti won gbo ni jeta ti mo nsoro wa ma wo pe wow ye mi tin tutu ah e yo ko send message ko si mi lodun to koja yin mummy daddy te wa nbi ba e ma ran
mo dori program mo so e binu lo je mi fun mi na gbo awon mummy awon daddy won wo mi sha ma se fe nu e ma se fe nu e mo se tun from every angle from every angle from every angle no lo pe no mo ti binu jile mi I would like you from within Nigeria, outside Nigeria, need to really think of a kaye me down. Should not go back there, and it's you of air, it's you of air lane. You will push a correct, it will be killing me. At least a million on love me. That was so funny that you don't want to do a failure. Oh, no, no, you're bad at you, what bad at you. The only thing to know, you don't want to do a bad at you, what bad at you, no, what you better. Olorun ma mo mo place awon eniyan si ayika ibi ateyin nitori bi oro re wipe eniyan meji o sun ju enikan lo Olorun ma mo place awon eniyan si ayika ibi ateyin ki a ma ba subu sugbon nigba to ba ti wa ri wipe a fe tete si eko a fe ri nkan a fe ri nkan ti ohun gbiyanju lati fi fun wa Adakama wa. Ti e ba si fun eniyan ko tumo si bi eniyan o le fi fun yin pada. E le fun eniyan ni owo ko fun yin ni ogbon. E le fun won ni owo ko fun yin ni connections. E je ka won bu ara wa. E je ka ri ara wa sile. E je ka ri ara wa sile. Ninu odun 2021. A gbudo rin jindan a gbudo mu irun ogose a gbudo fi aye gba e ni igberaga a gbudo fi aye gba bo ti wu kori ejo ninu odun yi adura ma gba fun wa adura ma sise fun wa sugbe ejo opolopo ma wo pe kini gbogbo nonsense to so yi se o ye ka ti gbadura wa te kan ejo lo ro sugbon awon eyan ma ri wipe awon opolopo tun ma ri wipe ki se ejo lasan lomo ide ro nkan to mode ide nse nkan to de da to ni se pe laye wa ni o ko de yo ara esile o eje ka sise lori ara wa adura yo gba fun wa adura yo sise fun wa sugbon ta ba rin jinu ta ba fe kuro ni the same ipo ti a wa lodun to koja eje ka le emi igberaga kuro eje ka mu emi igberaga eje ka mu kuro eje ka mu kuro eje ka mu kuro learn to appreciate people around you learn to appreciate little things not only the big ones see if someone gives you sweet just ordinary sweet I appreciate it wipe o ju be bo. I appreciate ye. Bi won fun e lo didi moto. A sha dupe tin be lu ni. E ma bi ko mo sha n daru pa awon eni ipe. Eyi wopo ninu awon eni ipe mi won yi mo bon se so thank you. Nigba tin se ko mu ohoro ori yin kuro. Ko so ipe ori yin kale. Psalm 138:6 bi olorun ti le ga oju pa o ire ni agberaga lo wo lo kere rere awon eyan ba en wo program you don't know how to say thank you shagidi lo fi fa won wa ni se bi iwo fun ni te lorun o lo bere lo awon ti won fe se ti won re ni won so o tun se ti won tun wo you don't know how to say thank you o ma ni o ta lara ti se thank you fa won to nwo e se won lo se so fun won she don't know to say thank you ipe ori ti e ko mo bo se appreciate ma lo fe pa se oro mo pa se oro ni ko wo se ko gede oro learn to say thank you I am sorry.
learn to live peaceful life in this year. O jeni epe, a jeni ara. Eje ki a ma ranti wi pe iwa irele wa lo le mu wa rin jina. Iwa irele wa lo le mu wa rin jina. Tori pe mo ti gba pe nsin. Won gbudo ma kunle bo ko mi soro. Won gbudo ma kunle ba mi soro. O ma se. O ma se. Mo mi. Mo ba on sales girls in ton kunle ba yin soro. Se kunle. So tumo si wi pe on respecting. Se o bon le pe yon lanti, kon de o kan yen labu. Anti yemi, shara yin de yin bayi. Anti yemi, se de rupe en she normal bayi. She respect me. Mommy, e chou. E te ki a mou, she she yin ri yin bi ya. Ki she bi o kani kon. E je ki won ri mu ni bi eni ti won le sun bi eni ti won le ba soro a ma jo eyan ninu ewu e ma je kari gbogbo eniyan bi egbe wa awa ni ipe ta wa ni bi gbogbo eyan le pe wa mommy let this get into us gbogbo eyan le pe wa mommy. Mommy ko ni visa si ijoba ohun ohun ko ni iwe irin si ijoba ohun kini nkan ti won le ka si obodo fun wa eni to fe mo se dupe ise yin le se ogun eni teni wi pe to gun ba se fun ni bi pe en ti o ba wa se dupe e do mu pada fun se yin le mu ogun yen sinu aye e tele se yin le mu ku a ki lo de na gbogbo ẹni ìpè tó wà lórí prógráàmù yẹn ìjọ ẹ jẹ ká ṣiṣẹ gan lórí ara wa nǹkan tí ènìyàn ò bá ní kò lè fífún ni tá a bá jẹ onígbéraga àwọn ọmọ ẹyin wa tí ọlọrun tó kó lé wa lọwọ ìyẹn fún ẹyin tẹ máa ń pera yín yan wòlíì ẹyin tẹ jẹ wòlíì tẹ wá ní àwọn ọmọ wòlíì ẹkọ wo lè fẹ kí wọn kọ lọwọ yín evangelist lèmi so mi lọmọ evangelist. Àwọn wòlíì ni wọ́n máa ní wọ́n ní ọmọ wòlíì ẹ̀kọ́ wo ni àwọn ọmọ wòlíì tó ń tẹ̀lé tí wọ́n fẹ́ kọ́ lọ́dọ̀ yín. Èèyàn tó wà nínú wàhálà tó wà nínú ìṣòro dọ̀dọ̀ gbúdọ̀ kúnlẹ̀ fún ní kó tó lè san oko mọ̀ bóyá inú ìlera lẹ́nu wà dọ̀dọ̀ gbúdọ̀ kúnlẹ̀ fún ní ẹni tó wà nínú wàhálà gbogbo ènìyàn. Thank you so very much ma. Ìbájẹ́ bẹ́ẹ̀ máa ṣe ní respect tó kò sí reason tó fi yẹ ká máa pe Jésù Jésù o ta bá fẹ́ gbàdúrà yẹ ká máa sọ wípé bàbá Jésù it is well. Can you imagine? I'm approved level. Olorun wa lowo. Ki je ki a sise lori ara wa. Ka le rin jimo ninu odun yi. Asiko adura nbo, ta ni raye ati para wa so pepepe. Sugbon awon bi a se rin ni odun bi melo kan seyin titi di odun to koja. Ti nkan o fi work fun wa bi o se ye ni ife ka rin be ninu ọdun yi ejo te ba sunmo awon iranse olorun te notice awon kokan nipa won mommy te ba ti mo wipe ki gbo ki gba won ona wa te fi le se ti won fi nimo wipe eyin ti won ba ni so ti fun bo a sa ni bi kokan e se e print e. Ìbájẹ́ bẹ́ẹ̀ la ṣe ní respect tó à ń pe Jésù Jésù ká bá fẹ́ fowópa ìgbàdúrà ó yẹ ká máa sọ pé bàbá Jésù dàdí Jésù dàdí Jésù dàdí Jésù
ewo e ko nkan ti iranse olorun ni se e ta ibe e fi si bi to ti ma ri e wa ona bo se ma de ibi to ti ma ri e se ti ki olorun mo bi e gbiyanju e ma ki awon iranse olorun si baje e jo olorun lo pupo ninu won fun yin pupo ninu won ni won de nsubu nitori aikiyesara nitoto they are not ready to listen. They are not ready to learn. Won ti gbagbo wi pe emi mimo ara won gbono ko se ni keni to le ko awon mo sugbon even emi mimo inu won gbon won this is tori ti eniyan ba nsiwa o emi mimo inu e ma so fun wi ko to se yi o ku die ka tun boyo ko le o ma so wi pe ile mi se ile emi abi ile ti olorun ko fun o e jo e ma ke won si baje mo so eleyi si n du mi ni ti meni ti mo fe ran fe ni ni mo de si ba wa gbogbo ona bi oro yi se ma di obe tori ko wu mi ko pa won emi atemi yi ore ni wa ko to di mi ko n gba pe o wa gbe mi wa si church e ori oke wa ko orin o wa nitori wi pe mi o kun le ba oko e soro o block mi lori Facebook oni kan lara awon omo woli ni won so fun e wi pe mo duro ni oko e pa oko e soro ma wa gbogbo ona bi message se ma dodo bi ni sa mi ti ri mi sugbon mo ti ri firifi lara awon altar of prayer na mo eni ti won so yi ko ni se pe iro ni satani npa wi pe emi igberaga ma ba ti eje lai lai ejo e ti a ti se lori ara wa igberaga ki je kini mo reji ki olorun ko bu si oro agbara lati reji baba yiraye mo fe reji mo ninu odun 2021 mo fe mu irun oko se ki lo tun da irin mi duro o tun da irin mi duro olorun israeli kilo ti o je kiri ajogo ti ya mi olorun nipa oruko re ba mi mu kuro ni aro yi emi oluyemi fe rin jina ninu odun 2021 mo fe mu iran oko se olorun mi mo fe mu iran oko se mo fe rin jina arugbo ojo mo be o ni kilo to da irin ajogo mi duro ti o je rin jina mọ́mì kì í ṣe mọ́tò kì í ṣe ilé nìkan lèèyàn fi rìn jìnà èèyàn lè máa wọ mọ́tò èèyàn lè ní ilé ṣùgbọ́n kó má pàpà rìn jìnà bàbá ayérayé mo bẹ̀ ọ́ kí ló tó dá ìrìn àjò ògo mi dúró tí ò jẹ́ rìn jìnà olúwa ń ṣe àwárí ayé mi ní àárọ̀ yìí kò bá mi mú kúrò èmi olúyẹmí fẹ́ rìn jìnà nínú ọdún yìí mo fẹ́ mú ìrùn ògùn ṣe bàbá ayérayé ṣàánú fún mi kí ló tó dá ìrìn àjò ògo mi dúró kí ló tí mi ò fọkàn sí tí mi ò fara sí kí ló tí mi ò kọ ibi ara sí ṣùgbọ́n tó ń dá ìrìn àjò ògo mi dúró tó jẹ́ kí ìrìn àjò ògo mi ó falẹ̀ arúgbó ìgbà ni mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ó yá bá mi mú kúrò ó ṣàdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì alágbára nínú àwọn ọ̀run abẹ̀ ọ́ kí ló tó dá ìrìn àjò ògo wa dúró kí ló tí ò jẹ́ kí ayé wa ó rìn jìnà ọlọ́run israẹli abẹ̀ ọ́ ó yá bá wa mú kúrò ní àárọ̀ yìí olúwa mú kúrò ní àárọ̀ yìí olúwa mú wa palẹ̀ kó tú wa mọ́ jésù olúwa wa alágbára nínú àwọn ọ̀run nínú ọdún 2021 níbi tí àwọn ẹgbẹ́ mi ti ń rákò olúwa mú mi rìn níbi tí àwọn ẹgbẹ́ mi ti ń rìn olúwa mú mi sáré níbi tí àwọn ẹgbẹ́ mi ti ń sáré arúgbó ọjọ́ gbé mi fò ó ṣàdúrà ní orúkọ jésù alágbára nínú àwọn ọ̀run abẹ̀ ọ́ níbi tí àwọn ẹgbẹ́ wa ti ń rákò nínú ọdún 2021 arúgbó ọjọ́ mú wa rìn níbi tí àwọn ẹgbẹ́ wa ti rìn olúwa mú wa sáré níbi tí àwọn ẹgbẹ́ wa ti sáré olúwa gbé wa fò ní orúkọ jésù kristi ti násárẹ́tì arúgbó ọjọ́ gbé wa fò jésù olúwa wa.
Ọlọ́run. Olúwa ọdún 2021 jẹ́ kó já sí ẹ̀ ńlá fún mi. Nínú ọdún 2021 yìí, mo ayé mi kúrò ní ipò ojú kan. Arúgbó ọjọ́. Mo ayé mi rìn jìnà nínú òkú. Bí ayé mi rìn jìnà nínú òkú. Olúwa pa ayé mi rìn ìrìn àjò ọdún yìí. Olúwa bá mi rìn ìrìn àjò ọdún yìí. Ẹ̀mí àwọn wòlíì bá mi rìn ìrìn àjò ọdún yìí. Mọ́mì dájú èmi àti ẹ̀yìn àlè dálè kọrin. Ọgbọ́n oríwo lè mú wa ní kó gbé wa. Ẹ̀mí àwọn wòlíì bá mi rìn ìrìn àjò ọdún yìí. Arúgbó ìgbà ni bá mi rìn ìrìn àjò ọdún yìí. Kí ọdún yìí lè já sí èrè fún mi. Kí ọdún yìí lè já sí ìbùkún fún mi. Kí ọdún yìí lè já sí ìgbéga fún mi. Arúgbó ìgbà ni mo bẹ̀ ọ́. Ó yẹ bá mi rìn ìrìn àjò ọdún yìí láì farapa. Ó ṣàdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Bàbá mi àti Ọlọ́run mi mo bẹ̀ ọ́. Ìrìn àjò 2021 Olúwa mú wa rìn, Olúwa bá wa rìn ní orúkọ Jésù Kristì láì farapa. Arúgbó ọjọ́ bá wa rìn ìrìn àjò ọdún yìí ní orúkọ ọdún Ọlọ́run Ísíráẹ̀lì. Olúwa darapọ̀ mọ́ wa. Arúgbó ìgbà ni darapọ̀ mọ́ wa. Ẹ̀mí àwọn wòlíì darapọ̀ mọ́ wa ní orúkọ Jésù Kristì. Kí ìrìn àjò ọdún yìí lè gbé wa, kí ìrìn àjò ọdún yìí lè san wa. Bàbá ayérayé darapọ̀ mọ́ wa. Jésù Olúwa wa. Ọlọ́run púpọ̀ aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ mi lórí mi Olúwa sọ di asán. Ọjọ́ mẹ́jọ fọ̀hún lé lórí. Ó yà àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Bàbá wa àti Ọlọ́run wa, gbogbo aláìbí ìran ibi ìsọtẹ́lẹ̀ mi lórí ayé wa, Olúwa sọ di asán. Ọjọ́ mẹ́jọ fọ̀hún rẹ̀ jáde. Ọjọ́ mẹ́jọ fọ̀hún lé lórí. Jésù Kristì Olúwa wa. Ẹjọ́ tí màá ti ṣe program yẹn jẹ́ ṣe bẹ́ẹ̀. Púpọ̀ nínú ẹ̀yin mọ́mí ẹ̀yin dádì ẹ̀ kì í ṣe program yìí mọ́. Ẹ jọ̀ ọ́ nípa ṣíṣe èyí ẹ fi ń ran ìnà kan lọ́wọ́ ni. Ẹ̀yin lè má mọ̀ ṣùgbọ́n ẹ ran ìnà kan lọ́wọ́ ni. Bíbélì sọ wípé ó ní àwọn ó mọ òtítọ́, òtítọ́ ó sọ wá di òmìnira. Ó ní kí a ra òtítọ́ kí a má sì ṣe tà á. Tẹ bá ń ṣe program tẹ́ invite àwọn èèyàn wọlé ẹ ran ìnà kan lọ́wọ́. Ẹ jọ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa alárere mi, ìran rere mi, ìrò rere mi. Olúwa jẹ́ kí ọjọ́ fọ̀hún rẹ̀ jáde. Alárere mi, ìran rere mi, ìrò rere mi. Jẹ́ kí ọjọ́ fọ̀hún lé lórí. Ó yà àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Alárere wa, ìran rere wa, ìrò rere wa. Olúwa jẹ́ kí ọjọ́ fọ̀hún rẹ̀ jáde. Jẹ́ kí ọjọ́ fọ̀hún lé lórí. Jésù Kristì Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run Ísíráẹ̀lì. Bàbá mi àti Ọlọ́run mi, ó búburú gbogbo tí mo bẹ̀rù. Olúwa má jò dé bá mi. Ó búburú gbogbo tí mo bẹ̀rù fún ayé mi ìsinsìnyí, fún ọjọ́ ọ̀la mi. Olúwa má jò dé bá mi. Ó yà àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, ó búburú gbogbo tí a bẹ̀rù. Olúwa má jò dé bá wa. Ó búburú gbogbo tí a bẹ̀rù. Arúgbó ọjọ́ má jò dé bá wa. Ó búburú gbogbo tí a bẹ̀rù. Ọlọ́run Ísíráẹ̀lì má jò dé bá wa. Jésù Kristì Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run wa. Bàbá mi àti Ọlọ́run mi lọ́wọ́lọ́wọ́ ó yá gbé iná láti ara mi kọjá. Ẹ̀mí Ọlọ́run ló ní ká gbàdúrà yìí. Olúwa gbé iná láti ara mi kọjá. Olúwa ká kí ló tó wà ní àgọ́ ara mi tó gba ẹ̀rí mi jẹ́. Olúwa fi iná gbé jáde. Ọlọ́run Ísíráẹ̀lì Bíbélì wípé iná ṣáájú Olúwa. Ó ló ju àwọn ọ̀tá rẹ̀ mú. Ó ní Ọlọ́run wa iná àjò yẹn ni. Bàbá mi o, ó yá gbé iná rẹ láti ara mi kọjá. Kí ló tó wà ní ara mi tó ń ba ẹ̀rí mi jẹ́. Olúwa fi iná gbé jáde. Ó ṣàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Bàbá mi àti Ọlọ́run mi mo bẹ̀ ọ́. Kí ló tó wà ní ara wa. Èyí tó ń ba ẹ̀rí wa jẹ́ lọ́wọ́lọ́wọ́. Arúgbó ọjọ́ gbé iná láti ara wa kọjá ní orúkọ Jésù Olúwa. Olúwa fi iná gbé jáde. Kí ló tó wà ní ara wa tó ń ba ẹ̀rí wa jẹ́, tó ń ba orere jẹ́ mọ́ wa lọ́wọ́. Bàbá mi àti Ọlọ́run mi, ó yọ fi iná gbé jáde. Olúwa fi iná gbé jáde. Olúwa fi iná gbé jáde. Olúwa fi iná gbé jáde láti mu orí wa títí bí àtẹlẹsẹ wa. Olúwa gbé iná là kọjá. Bàbá ayérayé fi iná là kọjá. Jésù Kristì Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run. Arúgbó ọjọ́ jẹ́ kí ó bí ìpè mi ju gbogbo ọdún tí mo ti ń lò láyé. Gbogbo oṣù July, January la máa fi gba àdúrà yìí. Jẹ́ kí ọdún yìí jẹ́ kó pè mí ju gbogbo ọdún tí mo ti ń lò láyé.
je ki odun ija si e la fun la je ki ri anu gba lodo olorun lodo eniyan je ki ri anu gba o ya dura ni oruko jesu christi ti nazareti baba mi ati olorun mi mo be o ni oruko jesu olugbawo 2021 je ko pe wa ju gbogbo odun ti a ti lo laye je ko pe wa odun 2021 je ko ja si e la fun wa odun je ko ja si re la fun wa ni oruko jesu olugbawo odun je ko ja si e la fun wa Olu ija ko jasi re la fun wa je ka ri anu lagba ni oruko Jesu gba lati odo iwo Olorun lati odo eniyan je ka ri anu gba Jesu Oluwa wa Oni ti ama ko e so pe Olorun mi tinu tinu ni ki o fi han mi lowo gbe mi se peki olore mi fun gbogbo eyin te dara po mo wa fun igba kokko loni a ma ko rin yen ni igba meta a ma se ami meje le lori leyin na a ma fi orin a ma fi gba adura Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi Olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo Mommy, me daddy, me, tell them why you don't send me a thing. I got to be with you like double. Only a so penny tickle, my god, that's it. Those of you people double sick. Baba, you like you don't see me. Ulu are fitting, you see, you know, you know what? Oh, yeah, drop. You call Jesu. You call Jesu. You call Jesu Christi, it's in Nazareth. Baba, what's your own wife? Oluwa fitinu tinu ran wa lowo Oluwa yonu si wa baba aye raye yonu si wa Oluwa fitinu tinu ran wa lowo Oluwa yonu si wa Jesu Christi Oluwa wa Oluwa pe mi se pe ki olori alaanu atun ran lowo mi je ki won da mi mo bi eni ti ran won si je ki won fi ri owo won jise fun mi Olorun mi sanu mi ma je nti ota olori olori ma jo dota mi ma je dota alaanu alaanu ma jo dota mi My gentle tongue, Roman, Roman, to plot, I mean, oh, yeah, drop, you look called Jesu Christ in Nazareth. Baba, you like to worship, but you know, you are not to know what. All of my peony, be worship, but you know, you are not to know what. Take you one down, okay, and it's your own seat. Take you one feel your own what you chef who are. All of my peo, my dad, not all your lord, my daughter, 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 all of my shan who are. Jesu Christi Oluwa wa e pe oruko Jesu ni igba meta iwo jo emi gba oro Oluwa Olorun mo mu o mai ni mo fe ninu re o ya dura ni oruko Jesu Christi ti Nazareth gba oro Oluwa Olorun mo mu iwo jo emi ni oruko Jesu Olugba ire lo ma ja si fun wa ibukun lo ma ja si fun wa igbega lo ma ja si fun wa aluyo lo ma ja si fun wa Iserere lo ma ja si fun wa ifokobale lo ma ja si fun wa ninu re anirogun akoba ninu re anirogun ifarapa ori won ko ni sun lagbara eje a ni pari ode ni si mortuary a ni pari e sogba ewu a ni pari e sisare a ni pari e sini arogun a ni pari e hospital a ni pari e sinu akoba a ni pari e sinu ida a ni pari e sinu ipaya oruko Jesu Olugba je ki ode ni ja si ni fun wa ojo emi yo pe wa Jesu Christi Oluwa wa Oluwa mu mi ku ato adura. Arugbo ojo. Mu mi ku ato adura. O ya adura ni oruko Jesu Christi ti Nazareti. Baba ayeraye mu mi ku ato adura. Olorun Israeli mu wa ku ato adura. Arugbo igbani mu wa ku ato adura. Je ki adura gba fun wa. Je ki adura osise fun wa. Jesu Christi Oluwa wa. Emi Olorun lo ni ki n se leyi afẹ
ko won adura soke fun awon kan emi olorun lo so wi pe ki nse e jo gbogbo eyan bi amo gidi ni bi bayi e ba mi pe oruko jesu ni igba meje on ti e fe gba ni gbogbo awon ti won de oyun mo ninu si won je member altar of prayer gbogbo awon ti won bi omo inu won pa ko awon ti won de oyun mo ninu e ba mi so fun olorun israel wi pe ni ki a ko olorun ba mi tun won sile ide to de won to de omo inu won inu ko ma ja olorun lo ni ki n se o olorun lo ni ki n se be o e je pe oruko jesu ni igba meje ẹni ọlọ́run israel gbogbo àwọn tí wọ́n de oyún mọ́ nínú gbogbo àwọn tí wọ́n ti wu ẹrù kọjá ibùsọ̀ àwọn aláboyún tí wọ́n ti wu ẹrù kọjá due date wọn ẹ bá mi sọ fún ọlọ́run arúgbó ọjọ́ ó yá lọ tú wọn sílẹ̀ arúgbó ọjọ́ ó yá lọ tú wọn sílẹ̀ ní ibi tí wọ́n gbé ọmọ inú wọn pamọ́ sí ó yá lọ ṣàwárí ẹ̀ kó dá padà sínú wọn ní kíá olúwa tú wọn sílẹ̀ ó yá àdúrà ní orúkọ jésù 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 kristi ti nazareti ìwọ ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́ ìwọ ọlọ́run tó pè ìyá mi tó rán níṣẹ́ tí òfin kan mí kú orúkọ rẹ tí mi òfin kan mí kú orúkọ rẹ mo bẹ̀ ọ́ gbogbo àwọn tí wọ́n ti ọdún mọ́ nínú tí wọ́n jẹ́ mẹ́mbà altar of prayer arúgbó ọjọ́ ó yá lọ bá mi tú wọn sílẹ̀ ìdè tó dẹ̀ wọ́n tó di ọmọ inú wọn olúwa fi iná já arúgbó ọjọ́ já olúwa já ní orúkọ jésù níbi tí wọ́n gbé ọmọ inú wọn pamọ́ sí bàbá mi àti ọlọ́run mi wọ́n bẹ̀ ọ́ níbi tí wọ́n gbé ọmọ inú wọn pamọ́ sí ọlọ́run lọ bá mi ṣàwárí ẹ̀ fún wọn kíákíá lọ ṣàwárí ẹ̀ fún wọn ìwọ ọlọ́run gbogbo àwọn èwe mímọ́ orúkọ jésù olùgbà ó yẹ lọ ṣàwárí ọmọ inú wọn fún wọn ó yẹ dá padà sí inú wọn ní kí á tú wọn sílẹ̀ arúgbó ọjọ́ tú wọn sílẹ̀ ẹ̀mí àwọn òní tú wọn sílẹ̀ àpáta ismaeli tú wọn sílẹ̀ jésù kristi olúwa wa jésù olúwa wa mo dúpẹ́ o ọkàn tí ẹ fi gbà fún ọlọ́run ló fi sọ fún yín ẹ já sọ fún ọlọ́run ọlọ́run mi má jẹ fàyè yìí bá àwọn mi jẹ wó mi palẹ̀ kó tú mi mọ́ níbi tí mo kù sí olúwa tú mi ṣe má jẹ kí n fi ayé yìí má jẹ fi bá àwọn mi jẹ ó yá àdúrà ní orúkọ jésù kristi ti nazareti bàbá wa àti ọlọ́run wa bẹ̀ ọ́ ní orúkọ jésù olùgbàlà níbi tí a kù sí olúwa tú wa ṣe má jẹ fàyè yìí bá àwọn wa jẹ ní orúkọ jésù olùgbàlà olúwa wúwa palẹ̀ kó tú wa mọ́ jésù olúwa wa gbogbo ẹ̀yin tẹ ti deal for marriage ní bíbá ẹ̀yin ọlọ́run ó rán mi sí yín ní ìjẹta wípé kẹ́ ẹ fi ìgbàgbọ́ mú ọjọ́ ìgbéyàwó yín wípé òun á lè fọwọ́ sí in fact ẹ̀yin náà lè ṣe bíi ti mọ́mì nìyẹn wọ́n draft invitation wedding invitation ọmọ wọn wọ́n draft pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ẹ̀ tí ní ẹni tí ẹ fẹ́ báyà bí ẹ fi ọkàn ọlọ́run síbi tó yẹ kí orúkọ ọkọ yín wà ẹ fi ìgbàgbọ́ ṣe kẹ wá bẹ̀rẹ̀ sí máa tẹ́ńdà ìsíwájú ọlọ́run olúwa ìbọn ló sọ ó kì í sọ̀rọ̀ kó lóò sọ bẹ́ẹ̀ ni ẹni bí ọkàn rẹ ta ó jọ ṣe ìgbéyàwó nà án fún mi ọjọ́ báyìí ni wọn kò sí gbúdọ̀ jẹ ọlọ́run á dẹ̀ ṣe ọlọ́run á ṣe ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ ti deal fún wedding fún ìgbéyàwó ẹjọ́ ẹ fìgbà bọ́ ṣe saturday ní àárọ̀ la ní 7 a.m. ní àdúrà gbogbo aláboyún àti àwọn tó ń wojú ọlọ́run fún ọmọ ìyẹn gbogbo àárọ̀ saturdays ní aago 7 ní àárọ̀ ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ ní orúkọ jésù ẹ jẹ́ ká ṣe omi wa.
Family Matters program man se yen ni every Tuesdays and Saturdays ni ago meje ale Nigerian time ninu official Family Matters page any subscribe any follow page yen bakun na it is where we talk in the mighty name of Jesus ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe nisin be ni si ma ri ni igba gbogbo aya yin petu ami Psalm 70. Olorun yara gba mi Oluwa yara lati ran mi lowo ki oju ki o ti awon ti wa ko mi ki won ki o si da mu ki won ki o si pada seyin ki o si da mu awon ti wa ifarapa mi ki apa won leyin da fun ere itiju awon ti wi pe ki gbogbo awon ti wa o ki o ma yo ki won ki o si ma dun nipa tire ki ru awon ti o si fe igbala re ki o ma wi nigba gbogbo pe ki a gbe Olorun ga ṣugbọn talaka ti alayin ni emi Olorun yara si mi iwo ni olumọlọwọ ati olugbala mi Oluwa ma ṣe pẹ titi oko ni fun baba ati fun ọmọ ati fun ẹmi mimọ bi o ti wa latete ko ṣe o n bẹ ni isin bẹẹ ni o si ma ri ni igba gbogbo aye ayi pẹpẹ ami. Ni orukọ Jesu Kristi gbogbo ẹyin omi wọnyi ẹgbọ Oluwa o yẹ gba agbara. Agbára gbogbo ìṣe agbára tí ń tú ìdí agbára tí ń já ìdè kó wọ inú àwọn omi wọ̀nyí lọ. Ní orúkọ Jésù Olùbàdàn ẹ̀yìn omi yìí, a kì yóò pè yín ní omi mọ́ bí ò ṣe ẹ̀jẹ̀ Jésù, ó yẹ yí padà kí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Jésù. A ó máa yan Ọlọ́run wa, Jésù Kristì, Olúwa wa. Ní orúkọ Jésù, alágbára nínú àwọn ọ̀run agbé ọ̀gá Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run tó ga ju ayé lọ, Olúwa ó ṣe gba ẹ̀yìn wa. A yàn fún àṣeyọrí program ti ọjọ́ ìní ti ọ̀sẹ̀ yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. Bàbá ayérayé gba ẹ̀yìn wa. Gbogbo àṣìgbà nínú àdúrà wa, Olúwa yọ kúrò. Ohun rere gbogbo tí a ti bèrè, Olúwa fàṣẹ ọ̀run dáhùn. Ní orúkọ Jésù Olùbàdàn, lọ́wọ́lọ́wọ́ èsì àdúrà wa, Olúwa fi lé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin first timers níbi Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi súre fún yín. Gbogbo ẹ̀yin contractors ṣiṣẹ́ rere Ọlọ́run kó bá mi pèsè ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin aláboyún ẹ̀ rúre ẹ̀ sọre. A ó gbọ́ yín a ó gbọ́ tọmọ. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi ṣe yín nínú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun a ó gbọ́ ọjọ́ kó bá mi dúró tì yín. Ẹ kó èrè oko délé ẹ ní tàjù pé ṣáájú. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbèlú Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi gbà fún yín. Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́ mẹ́ta iṣẹ́ rere Ọlọ́run kó bá mi fi lé yín lọ́wọ́. Ní orúkọ Jésù Olùbàdàn gbogbo ẹ̀yin tẹ́ ti díù fún ìgbéyàwó ọjọ́ ayọ̀ yín kó dé. Ní orúkọ Jésù gbogbo àwa abiyamọ a ò ní rí ikú ọmọ. Gbogbo ẹ̀yin opó Ọlọ́run kó bá mi tọ́jú yín. Gbogbo àwa ọmọ aláìní bàbá àwọn ọmọ aláìní ìyá Ọlọ́run kó tọ́jú wa. Ní orúkọ Jésù Kristì gbogbo àwọn tó ń ṣàìsàn Ọlọ́run bá mi wò wọ́n sàn. Gbogbo àwọn tó wà lórí ìdùbú láìsàn pátá Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi wò wọ́n sàn. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì gbogbo àwọn tó nílò ìrànlọ́wọ́ àdúrà mi Ọlọ́run Ìsírẹ́lì ìjọba mi gba àdúrà fún wọn. Gbogbo ẹ̀yin tí wọ́n fi ọmọ ń dààmú yín ní orúkọ Jésù Olùbàdàn Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi fi yín lọ́kàn balẹ̀. Ogun tí ayé gbé tì mí lórí ọmọ orúkọ Jésù Olùbàdàn Ọlọ́run kó parí ogun yìí. Ní orúkọ Jésù Olùbàdàn gbogbo ẹ̀yin tí wọ́n ti gbé àpò ìbùkún yín pamọ́ tó jẹ́ wípé tẹ́ ẹ̀ bá nínú ọkàn tẹ́ ẹ̀ kì í rí ni. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ ọ̀run ìbùkún ọ̀tún ó yá kó ṣí fún yín. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì gbogbo ẹ̀yin tí àga yín mì nílé ọkọ yín orúkọ Jésù Olùbàdàn arúgbó ọjọ́ ó yá kó fìdí yín kalẹ̀ nílé ọkọ yín. Iná tí ayé ń dá tì yín nílé ọkọ yẹn ní orúkọ Jésù Olùbàdàn arúgbó ọjọ́ kó bá mi pa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀ ọkàn mi ọkàn yín náà kó balẹ̀. Ní orúkọ Jésù Olùbàdàn gbogbo ẹ̀yin tí wọn kì í kú oríire rí nínú ọdún yìí wọn kì í kú oríire. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò fún mi lórí program yìí ẹ̀yin tẹ́ ń wo program yìí ẹ̀yin tẹ́ ń invite ènìyàn wọlé ẹ̀yin tẹ́ ń share program yìí ẹ̀yin tẹ́ ń comment ẹ̀yin tẹ́ ń react ẹgbẹ́ ọ̀run ni Ọlọ́run àwọn ọmọ ogun àdúrà ò ní ṣe ti yín tì. Nínú ọdún 2021 ilẹ̀kùn àánú tí ẹnikẹ́ni ò lè tì Ọlọ́run Ìsírẹ́lì kó bá mi ṣe fún yín. Ìrànlọ́gbọ́ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kó dìde fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi interpret lórí program yìí ẹ̀yin tẹ́ bá mi type information
Mommy mi ton fi program yi sori YouTube. Mommy mi ton fi program yi sori WhatsApp. Egbe oro Oluwa Olorun awon mo. Bi Oluwa ti be ti emi re be laye sibe. Ni ibi gbogbo ti ati won de ran yin pande laye o ya ko lo ma je ni te wa ba. Ni oruko Oluwa Olorun Israeli. Ah, alagbara Jacob ti o mi rogo yi se. Ni oruko Jesu o ye lo bo si won lowo. Ni bi ti oro yin ku si arugbo ojo ko ba mi dasi. Ni orukọ Jesu gbogbo eyin ti Olorun wa nlo fun mi lati toju mi lori program yi. Lai bere lowo yin. Eyin ti toju mi ti Olorun nlo fun mi. Eyin ti fi owo toju mi. Ti fi aso toju mi. Ti fi onje toju mi. Ti fi ogun toju mi. Ah, gbogbo eyin ti Olorun nlo fun mi. Ni gbogbo ona lati toju mi ati lebi egbe oro lu Olorun awon mu to. Nigba ti Olorun fe fi omi pa aye re o si ilekun omi ni ohun o si ni isale ibo o si fere si ohun ni ohun o si ni isale o si fere si omi ni ohun o si ni isale e wa gbo Oluwa Olorun omo mu lati ori yi titi de iran yi ti Jesu Olubara yo fi de ni oruko Jesu e o ni salayi ni nigba ti e ba pe enikan egbegberun yo da yin lohun ki e to bere iranlowo iranlowo ko dide fun yin. Gbogbo eyin te ba mi ran awon alaini lowo lori program yi bi Oluwa ti be ti emi re nbe laye sibe eyin subu ka keyin le eyin wa kisa keyin asu eyin jego keyin erun oju oru ti ni eyin jiya eyin rare won ni gbe babara sile fun yin ke to jeun ah ni oruko Oluwa Olorun Israeli adura yin agba oju oru ti adura lori yin oju oru ti owo lori yin Jesu Olubara yo ba mi sure fun yin bi mo se gba fun yin kori be fun yin gbogbo awa ni pe lori bu mere ni agbaye Oluwa di wa mudope agbara lati le duro ni ni ife re agbara lati le gba owo fun gbogbo agbara lati le simi ni agbara re agbara ta o fi ni segun bo inu okun tomo toko ni oruko Jesu Oluwa gbe wo wa ha o ma yin Olorun wa Jesu Kristi mo gba adura fun gbogbo awon to se birthday ni ose yi. Olorun Israeli ko ba mi sure fun yin. Omo mi na to se birthday loni, Olorun Israeli ko ba mi sure fun. Arugbo ojo ko ba mi gba adura fun. Gbogbo ase to wa lara mi bi abiyamo ni oruko Jesu Olubara ko gbe aye e dide. Ni oruko Jesu Kristi ti Nazareti, ipe mi yo pe o yo pe o yo pe iran re, yo pe oko re, yo pe aye re ati wa atawon egbon e mu mu ogo se. Oruko aru re okike akan ni oruko Oluwa Olorun Israeli omo folamo mi okike olami po si ni oruko Jesu wa di otorilede gbo wa di otorilede tetisi si nigba to ba pase ile oba wari nigba to ba so orilede a teti ni oruko Jesu Kristi gbogbo eyin te fi adura te fi ran mi lowo lori omo yi Olorun Israeli ko ba mi sure fun yin ni oruko Jesu o ni somo nu ni oruko Jesu Kristi ti Nazareti awon omo yin o ni didakuda aye o ni fi paso omo nu awon omo yin a pon yin le aye awon omo yin a buyi fun yin ni oruko Jesu Kristi Oluwa wa amen. Mo ki wa ni oruko Oluwa wipe a ko adura loruko Jesu Olubara adura wa ko ni idina adura wa yo gba ni oruko Jesu. It is well with us in the mighty name of Jesus. E ma gbagbe. Emi Olorun so wipe ni odun yi pe ki a ma fi akoso, ki a ma fi sere akoso wa. O ni ki a ma fi sere o. So e jo, ki ni tun akoso? Boya e ti gba ebun ninu odun yi ti Olorun ni o. Ki se ti ebun akoko ti e gba ninu odun yi ti Olorun ni. Ki se ti ni o. To ba de je wipe boya nkan ti won fun yin boya won fun yin ni nkan obirin to je wipe iranse Olorun okunrin ni e fe fun e lo na nkan ti won fun yin yen iye owo e gogo e sende si iranse Olorun nkan ti won so ye yin bayi to ba ipe won ti fun yin ni ebun ninu odun yin the first gift te gba to ba de je owo ni iranse Olorun ti okan yin ba mu e fun won to ba wa je wipe e ti gba ebun kankan sẹ́ni tó bá ti wá jẹ́ pé bóyá sálárì yín ní ẹ̀bùn àkọ́kọ́ tó máa wọ ọwọ́ yín
ti Olorun ni o gege bi mo se so e wo ohun Olorun ni mo tele o ki eni olo package o pe lati fi exhaust yi ah e se wo an kokan te le fi to le stand fun bi ebun yen ke fun iranse Olorun o je tutu ko je tutu asha ni oye ti won ta ṣugbọn to ti je tutu to wo wo yin e fun o to ba ti wa je salary yin yen pa kokon to wo wo yin lodun emi o lo package o ati fi exhaust yin e ma fun mi e pin fun awon imo se Olorun ke wa wo kan ti Olorun ma fi san fun yin ke wa wo kan ti Olorun ma fi san fun yin emi so ni anu iranse olorun lati lo packaging to lo packaging lati ma fi exhaust awon eni eleni yo san eh a pada san so nkan ti emi olorun so ni emi pe ka ma fi akoso wa sere ninu odun yi bakan na e ma fi ida mewa ati ore yin sere ida mewa ati ore yin emi olorun ko lo ni ki n so yen fun yin o emi olorun ko lo ni ki n so iyen fun yin o ah which account bawo e lo so fun awon iranse olorun ti okan yin ba ti mu ko je dodo ke so fun yemi ati ola e lo fun awon iranse olorun ti okan yin ba ti fun yo dara fun wa ni oruko jesu bakan na bo ye fe tu gbo awon programs ta ti se bo ye fe tu wo e le ri yen wo ninu youtube account youtube channel mi yemi ati ola ẹjọ́ ìmọ̀ mi dájú sí ẹ̀jọ́ ọ̀tàì sí àkáǹtì yẹn ẹjọ́ ẹ bá mi subscribe sí bákan náà bóyá nílò àwọn orin mi lórí fóònù yín thank you ma bóyá nílò àwọn orin mi lórí fóònù yín ẹ lè rí yẹn download nínú telegram mi yẹmi adéọlá thank you so very much ma bákan náà ẹ má gbàgbé watch word wa fún ọdún 2021 my secret is my what my strength àṣírí mi ni agbára mi kì í ṣe gbogbo ènìyàn ló lẹ́tọ̀ọ́ láti mọ̀ yóò dára fún wa ní orúkọ jésù ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́ ní àpapọ̀ orí ọ̀fẹ́ jésù kristi olúwa wa ìfẹ́ mímọ ti ọlọ́run ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kí ó sàn kalẹ̀ kí ó máa bá wa pé láti ìsinsìnyí lọ àti títí láéláé àmì àmì ni orúkọ jésù èyí ni friday hallelujah la 42 la máa ké sí ọlọ́run wa hallelujah la 42 sí ọlọ́run wa bí ọmọ tó mori ẹ má gbàgbé anytime tẹ bá ti gbàdúrà ẹ make sure pé ẹ give out nkankan yes ma ṣùgbọ́n ẹ má wọrí ẹ má máa rí programu ẹ má rí programu for the whole week ẹ má wọrí àti arrangement wà fún yẹn so gbogbo week yẹn kò le cold níbí by kò le cold ẹ máa rí program yìí ẹ máa gba àdúrà ní gbogbo week yẹn ó sì jẹ́ wípé ó yọ hallelujah la 42 sí ọlọ́run ẹ má gbàgbé each time tẹ bá gba àdúrà ẹ make sure wípé ẹ give ọrẹ àdúrà nígbà yálà fún àwọn ìránṣẹ́ ọlọ́run tàbí fún àwọn tó ń tọrọ ìrànlọ́wọ́ káàkiri ẹ lè fún ìránṣẹ́ ọlọ́run wòlíì pastor evangelist ẹ lè fún àwọn afọ́jú arọ àwọn tó ń tọrọ bára àwọn tí wọn ní àwọn ọmọ ẹ ṣàmìtò wípé give out kọkan bíbélì sọ wípé ọrẹ àti àdúrà kọ ní líù lókòkè tán ọlọrun kì í ṣe àdúrà nìkan ọlọrun yóò ràn wá lọwọ ní orúkọ jésù hallelujah la 42 sí ọlọrun wa bí ọmọ tó mori ó yá o hallelujah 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 fún gbogbo ẹyin tẹ ń bèrè fún account details mi mo ti pín ẹ síbẹ̀ yẹn yóò dára fún wa ní orúkọ jésù bákan náà ẹ jọ mo ti gbàgbé ìyókù báíbù tó kù sílẹ̀ ni mo sẹ́ǹsì lọ́kọjá ní àná ẹ jọ a ti nílò bíbélì
ati nilo bible ejo ati nilo bible ni gogo last year ara bible yen ni 1000 naira but me mo be awon fe ta oja odun mi ti mo ye tun fe da bible ni ye sugbon a nilo bible an e ma gbagbe pe an pin bible fun awon new convert so iyoku bible to wa nile ni mo sense lokoja ni ana so ejo tori olohun fi be yin mo fe ka tun bere ise yin rere yin lotun ninu odun yin e je ka reach out si awon eniyan si satani ro wi bo ti gba fun ara o e je ki a gba won pada wa si odo olohun wa so a nilo bible ejo tori olohun fi be yin yo dara fun ati oruko jesus christ to lo pade fi sin lokan te le ra ipo ke send e si no problem reason to get kids open we pay a man fi stamp altar of prayer not for sale a man fi sibibeli yen a man fi altar of prayer not for sale a man fi sibibeli so all le fi sin lokan e le ra 50 e le ra 100 eyen send e si ma lo ba ni park yo dara fun ati oruko jesus christ ti nazareth to ba to ba ni anybody ti e ri ninu prayer yi e jo e ba mi bere alaafia won bakan na april 18 ni praise concert ni ni ilu akure ariya oba emi olorun de so wi pe ki mura bi aya oba ati bi omo oba ni ojo na emi o ki fi se ikowo jo o ipe boya o ni kokan ti mo fe launch mi o ki launch anything ninu praise concert mi ini si olorun so ejo eyin mommy daddy mo reti ni ilu akure ni april 18 to sunday in the month of april odun ti a wa yi ni arisha oba praise concert olododun ti olorun pa lase fun mi pe ki ma se let jehovah be praised 2021 yo dara fun wa ni oruko jesus christ e se ko ni o eyin mommy eyin daddy ten celebrate omo yin jesus e se go ni mo dupe lowo yin ni oruko jesus olubada awon omo ti yin na wa funu yin dun kale thank you so very much mo really appreciate yin e se o happy weekend to us all thank you so much thank you mommy thank you ma